ọmọ akẹ́ òbúdọ̀ ṣó tó mi táwa yìí iṣẹ́ là ń ṣe. bọ̀bọ̀ ó ti rẹ̀ mí o kò yí sí o. àṣìṣe ni o. skóòpù mu kan ló ti rẹ̀ mí o. ṣe eléyìí òṣìṣẹ́ fáwà àti ṣe tó tún ṣe ni. kúrò bẹ́ẹ̀ náà ìdọ̀tí ilé eléyìí àfọwọ́ ló jẹ báwo bẹ̀ káwọn ọmọjọ́ wa gbára lọ wọ́n nẹ́nu pàǹtí ẹ̀ bá mi inú ọgbà ìwọ́pọ̀ pàṣẹ kúrò bẹ́ẹ̀ ìdọ̀tí tó pẹ́ méjì inú ọgbà yìí wọ́n lọ sọ àtìlà. wọ́n ṣe ní kí ọ̀tọ̀ ni wọ́n pè é fún tẹ́lẹ̀ mẹ́ta bó ṣòwò ní bàbá ni wà á mọ ewu tún ní tuntun gbé dání. kí ló ṣẹlẹ̀ kí ló rí. iṣu kí ló fẹ́ fẹ́ bọ̀ ṣe náà kí ló ń ṣí ẹ̀. ọmọ mi ọmọ ọgbọ́n nǹkan tó ojú bá rí kọ́lẹ́ ni màá ń sọ kí ló rí lọ́wọ́ mi. ní sùúrù òòrùn tí o tó gbẹ débi kí ló tún fẹ́ fi lè ṣe kí ló jẹ́ pé gbogbo láyé wọ bí kò bí wàhálà ni kí ló máa ń ṣí ẹ̀. ọ̀gbẹ́ni má fọ nǹkan tó bá ti rí lẹ́yìn mọ́ má sọ kọ̀kọ̀. kí má sọ kọ̀kan àtìlà ògùn bẹ́ẹ̀ sọ fẹ́ gbọ́ tí a máa ń yí ẹ. kí ló kún ẹ bẹ́ẹ̀ ọmọ. kí ló kàn mí mo ti gbọ́. kí ló máa ń ṣe é gan. o ti ẹ̀bẹ̀rù bó ṣe máa jáde. ìyẹlẹ wọ́n jẹ́ dókítà máa wá rè láti lọ sí ní máa. ọgbà ẹ̀wọ̀n làwùjọ kóńdó orí bá ti gbé wà débẹ̀ níṣẹ́ la ò mọ̀ wọ́n rẹ̀ ní. Túndùn kí ló dé kí ló ṣẹlẹ̀ omi ara rẹ̀ pẹ̀lẹ́ o ti tó ta ni máa pè ó wọ́wọ́ ìjọba ni pè kọ́ náà wọ́n dà sí wá pẹ̀lẹ́ mo mọ́ra kí ló ṣe àsìkò ẹ̀ ti tó omi ara rẹ̀ lẹ̀ ẹ bá mi gbé pẹ̀lẹ́ díẹ̀ ẹsẹ̀ mi mo bá mi yọ ẹsẹ̀ mi.